وعلى آله وآله ومن
always have a point. In the last, without any point of termination, Allah is one in His essence, is unique in His attributes, is the creator, the originator, and He was never created. He created all that is known within the world of mankind, and He created the other worlds beyond the knowledge. Credited to our mother, Mother Aisha,
month of Shaban, Abu Khari. In another tradition in Zohar Muslim, the Prophet Muhammad was supposed to have said, كان يسوع شعبان إلا قليلا. The Prophet was noted to have fasted in Shaban except for a few days. Therefore, he kept fasting for most of the days in Shaban. The significance of fasting are numerous and are mentioned severally in the traditions of the Prophet of Allah, some of which we will also mention so that we will appreciate fasting in this month. The Prophet said, fasting as if you will never break fasting again.
continue to bow, and you would assume that he would want to be holy. And sometimes we don't see him. We will not be fasting. Every day we see him, not fasting. As if he never keeps fasting again. And he then went to him. He was now asked, why is it that you keep fasting like this so much that we feel that you will never break fasting? And sometimes you will not fast. Why do you do that? He said, don't you know that there are 2 days, in Monday and Thursday, in a week. Those days, that is when the gift of mankind are taken to allow on weekly basis. I prefer to fast on those days, so that when my record of gift for the week will be blessed to allow, then I will be in the state of purity, in the state of fasting. I keep fasting those days. And don't you know, because I always, for Shalom, you keep fasting as if you not break your fast again. He said, don't you know that in a year, the record of deeds of mankind for the whole year are put together, and the angels in charge will present to Allah subhanahu wa ta'ala, and he wants his record of deeds for that year to be presented while he is in the state of fasting. And that is why he keeps the fasting that much. The peace and meditations of Allah, the shadow upon the prophet of Islam, who has come to teach us about Islam, he has never left anything on God and has never left us in darkness. And it's not there for you and me to take message from the message of Moran Mustafa. To be honest of Allah, this is the summary of the fasting of the Prophet Muhammad. There are other scattered fasting that are Fatawa is of other months. But specifically, back to the month of Shaban, the fasting in this month gives us a chance to get start preparing for the greater month of Ramadan that is coming ahead. For fasting in this month, you will have to wake up early to take your tahajjud. You will also be conscious to observe tahajjud. You will also be conscious to read the little of Al-Quran. You also be conscious that with all this, you still observe that fasting in Jama'ah. And during the day, you are already fasting. Therefore, I can't get from that. So wake up for Sahur will never be a problem. So on the stand up for Sahur, you are accustomed to eat. Fasting during the day, there is no problem whatsoever. Therefore, it is the connection between the spiritual being of man and Allah in preparation for the greater connection in the month of Ramadan. Yeah, you are Allah. Fasting has great physiological and spiritual benefits. Scientifically, taking heavy meals constantly dulls the mind. See, sometimes when you finish eating, deep amala or panetia, talking to heavy water, you will not feel like even walking or doing anything. The next thing you need, don't go and sleep. Therefore, scientifically, it is recorded that taking heavy meals constantly, continuously, it dulls the mind and the senses are weakening. Fasting, therefore, distance man from excessive eating and keeping both mind and senses alert. Consequently, one is able to worship Allah will require consciousness and the right frame of mind that one was supposed to act of worship. Heavy meals dull the mind, and make body sluggish. Excessive eating makes one to stand up for prayer in laziness, and that is one of the qualities of characteristics of hypocrites. Because of God, only a well-fed stomach whispers to mind to satisfy other lusts, such as committing sin. A hungry mind will never do that. It is after being very full, having excess, then you go beyond the bond of Allah. Therefore, when you develop habit of being hungry through fasting, then it will suppress all senses of immoralities. And that is why
The Prophet of Islam, Sallallahu Alaihi Wasallam, recommended fasting for which group of people? The Shabab, those who cannot afford to marry. The Prophet said, Ya Masha Shabab, Man is a family to the Baha, why is a number? I know what I'm going to do, so I'm going to do the problem. Well, my family has a thing, but I ain't you sorry, but I know who we can have to do. So that's why. Allah, you must have all the information of the youth, and the encouragement to come to marry. And now, I then said, and said, well, my family has a thing, who cannot afford to get married? Who cannot afford the responsibility of marriage? For a lady to sorrow, it is compulsory of you then to take to marry fasting. What you marry at that distance is fasting. Continue to fast. Because he has mentioned the advantages of marrying, it lowers your gaze. You are able to protect your private part from illicit affairs. You are subdued before Allah. But if you are able to do that, those things, like the man we say, except you are February, month of February, he told me that in 1991, except a man that is February, he cannot keep quiet to be here or there, except to get married. But if you cannot do that, parallel is up. That person should marry fasting. But in your room without you, because that fasting, it will be the break, it will be the padlock that will change him down from all these evil acts. If you choose to keep fasting, note this habit of the process of muscle. That we should leave 1 or 2 days before Ramadan. 1 or 2 days, except that 1 or 2 days coincide with your habitual fasting days. For example, some are accustomed to fasting on Thursdays, some are accustomed to fast on Monday. If it falls within this day, Islam allows you to keep that fasting. يا أيها الذين آمنوا الله رسوله قال سيدنا يصلح لكم أعمالكم ويغفر ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. Ìjọ àti ọ̀rọ̀ ọmọ ọmọ bá àwọn ará ẹ̀rọ ọmọ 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 ọ
ìbílẹ̀ màfẹ́yìn ó ní oṣù tí a wà nínú rẹ̀ ní oṣù tó kọjá a ní oṣù àpámọ́lé nínú àwọn oṣù bẹ́ẹ̀ ní oṣù àpámọ́lé oṣù eléyìí oṣù ìkan nínú àwọn oṣù tọ́lọ̀ ń bọ́ lápò ni nítorí pé ní àwọn àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lójijì nípa ọ̀rọ̀ ẹ̀sìn ó wà kálẹ́gbà máa ń pàṣẹ àwọn sọ nípa oṣù yìí sábàbọ̀ oṣù yìí ohun tó sọ jẹ́rẹ́rẹ́ là máa sọ ṣùgbọ́n nípa tó oṣù yẹn gangan àdìmárì àti àdìmúwá ṣùgbọ́n ní ọ̀rọ̀ ṣàbán kò rí bẹ́ẹ̀ oṣù ṣàbán tí a wà yìí ní ìtawọ́dà àgbàlagbà ó ti pé ní oṣù tàbí yẹn oṣù àwòrán gbogbo ni oṣù tá a wà yìí oṣù sinmi ni oṣù tá a máa fẹ́ ní tẹ́lẹ̀ ọ̀mọ̀dá ó wá ní oṣù ààrẹ gan fúnra rẹ̀ ní ẹ̀kọ́ táwọn bàbá wa kọ́ wa àwọn bàbá wa ìmọ̀ ò ní wípé àti ṣàbán àti rọ́jà ta dùnà àti ṣàbán àti ọ̀mọ̀dá kò sí ìsinmi fọ́nmú mùsùlùmí nígbà tá a bá kú lábẹ́ ìsinmi ní orí ní àìrí iṣẹ́ wa ó ti wà lẹ̀ fún wa láti lè oṣù táwọn abẹ́ẹ̀ ó ní oṣù ṣàbán bàbá kalẹ́ ní méjì ẹ̀ta bí káàkiri tèmi tó bá rẹ̀ ó ti di márùn-ún lónìí tẹ̀lé ní ìrètí mẹ́fà tàbí kẹ́kẹ́ tó jẹ́ mẹ́rin gbogbo tó bá ti kò jẹ́ eléyìí tí máa kọ́kọ́ nínú ṣàbán anábẹ́ ọmọ kan mọ̀ sọ́dọ̀ àwọn ó kún un ó máa gbà wẹ̀ nínú sí púpọ̀ ó máa gbà wẹ̀ púpọ̀ ló sì tó ebí ní àwọn aráalé àwọn àdínlẹ̀ àdínlẹ̀ ọmọ máa bá àbájọ ọmọ wa aisha tó ṣe pé ní ìdájí ẹ̀kọ́ islam àríkọ́lọ́pọ̀tọ̀ ọmọ wa náà nípa tó rí ànábì pàtó ní dáadáa kò lè dákẹ́ nípa tó rí nípa ànábì ó sọ síta àtàwọn èèyàn kọ sápọ̀ sílẹ̀ ó sọ fún wọn pé ànábì ọmọ náà sọ̀rọ̀ àrùn ó ní a máa gbà wẹ̀ nínú ṣàmán yóò máa gbà á dépò pé àwọn ó rò pé ànábì òde ṣì ń títí a ti parí ṣàbán yóò máa gbà wẹ̀ ní agbára ìmọ̀ agbára tó pọ̀ mọ́ ó ní gbàgbéwà kò sì ní bá wẹ̀ a ó máa rò pé àwọn ànábì òde yìí bá wẹ̀ ni sábẹ́ kọ́ ló lọ́ bá ń gba mọ́hánmọ́ tó bá dà wọ́n sọ́ náà kí ló dé tó ṣe kó máa rò tó pọ̀ tó báyìí ó ní àwọn ẹ̀dá òdo bí ló kúrò àwọn ẹ̀dá ọmọ àyà tó ọ̀dẹ̀ máa ń bá rẹ̀ púpọ̀ lóhun ọjọ́ yẹn àyíká sọ pé à ṣé o mọ̀ ní wípé ọjọ́ yẹn ni iṣẹ́ ọmọ ènìyàn láàrin ọ̀sẹ̀ náà gbọdọ̀ fọ́nà ọ̀pá pé ní èyí títà lágbájá ọmọ lágbájá tó gbé ṣe lé lè nígbà tí wọ́n fẹ́ kí iṣẹ́ tó ṣe tó kú kẹ́kẹ́ ló ṣe bá rẹ̀ ní ọjọ́ yẹn ẹ̀yin ọmọ yá ni ẹ tó bá ní pépà tó promotion tó bí ní aládàlẹ́ ní àfi àfọyín ní alábọ́bí ní àfi àfọyín fọ ẹ̀múmí ní alábọ́bí san lọ́rẹ́ san l ambition that will take the amount of glory to a greater height. We pray in respect of this honorable congregation. It is the duty of our imam to always say that we pray for your needs. Your needs are different. But we ask from the same Lord, the Lord whom you are directing our prayer to. He has all your needs. The Allah grant your needs unto you. We pray in respect of our this city of peace, the Lori, the Emir, and the Emirate. May Allah allow the peace to continue to reign in this community of ours. We pray in respect of the state. May Allah direct the affairs of the state, the governor and his lieutenants. May Allah be with them all. We pray in respect of our nation, being directed by President Muhammad Buhari. May Allah grant him sound head, sound mind, and ability to deliver the needs of the common man. May Allah do all this unto us. اللهم أحسن لنا من خشيتك ما يكون بيننا وبين معصيتك ومن اليتيم ما يعاون علينا مصائب الدنيا ومزينا بأسماعنا وأبصارنا وقواتنا ما أعجبتنا واجعل الوارث منا واجعل ثأرنا على من ظلمنا وانصرنا على من عادانا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا تسلط علينا من لا يخاف ولا فينا ولا يرحمنا وصلى الله على نبينا محمد وعلى اله وصحبه وسلم تسليما.
perdonar como nós podemos passar. Thank you.